Johannu orí Kinni. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Johannu. Òun náà ni a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wà ní ayé, nípasẹ̀ rẹ̀ ni a sì ti dá ayé, ayé kò sì mọ̀. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, òun sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Bàbá wa. Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Johannu sì jẹ́rìí rẹ̀, ó sì kígbe wípé, èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé, ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, ó pọ̀ jù mí lọ nítorí ó wá síwájú mi. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí. Ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà baba, òun ni ó fi hàn. Èyí sì ni ẹ̀rí Johannu nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti bi í léèrè pé, ta ni ìwọ ń ṣe? Ó sì jẹ́wọ́, kò sì sẹ́. Ó sì jẹ́wọ́ pé, èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi í pé, ta ni ìwọ á ṣe? Èlíjà ni ọ́ bí? Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn pé, bẹ́ẹ̀ kọ́. Nítorí náà wọ́n wí fún un pé, ta ni ìwọ ń ṣe? Kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa wá. Kí ni ó wí ní ti ara rẹ̀? Ó wí pé, èmi ni ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Àwọn tí a rán sì jẹ́ nínú àwọn Farisí, wọ́n sì bi léèrè, wọ́n sì wí fún un pé, ǹjẹ́ èéṣe tí ìwọ fi ń baptisi, bí ìwọ kì bá ṣe Kristi náà, tàbí Èlíjà, tàbí wòlíì náà? Johannu dá wọn lóhùn wípé, èmi ń fi omi baptisi, ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Òun náà ni ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, tí ó pọ̀ jù mí lọ, ẹni tí èmi kò yẹ láti tú okùn bàtà rẹ̀. Nǹkan wọ̀nyí ni a ṣe ní Bẹ́tánì lókè odò Jọ́dánì, níbi tí Johannu gbé ń baptisi. Ní ọjọ́ kejì, Johannu rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí ni ẹni tí mo ti wí pé, ọkùnrin kan ń bọ̀ wá lẹ́yìn mi, ẹni tí ó pọ̀ jù mí lọ, nítorí ó ti wá síwájú mi. Èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà ni èmi ṣe wá tí mò ń fi omi baptisi. Johannu sì jẹ́rìí, ó wí pé, mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, ó sì bà lé. Èmi kò sì mọ̀, ṣùgbọ́n ẹni tí ó rán mi wá láti fi omi baptisi, òun náà ni ó wí fún mi pé, lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí
tí ó sì bà lé òun náà ni ẹni tí ń fi ẹ̀mí mímọ́ baptisi. Èmi sì ti rí, èmi sì ti ń jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Ní ọjọ́ kejì ẹ̀wẹ̀, Johannu dúró àti méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wo Jésù bí ó ti ń rìn, ó sì wí pé, wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì gbọ́ nígbà tí ó wí, wọ́n sì tọ̀ Jésù lẹ́yìn. Nígbà náà ni Jésù yí padà, ó rí wọ́n ń tọ̀ òun lẹ́yìn, ó sì wí fún wọn pé, kí ni ẹ̀yin ń wá? Wọ́n wí fún un pé, Rábì, ìtumọ̀ yìí tí ń jẹ́ olùkọ́ni, níbo ni ìwọ ń gbé? Ó sì wí fún wọn pé, ẹ wá wò ó. Wọ́n sì wá, wọ́n sì rí ibi tí ó ń gbé, wọ́n sì bá a jókòó ní ìjọ náà, nítorí tí ó jẹ́ ìwọ̀n wákàtí kẹwàá ọjọ́. Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Johannu tí ó sì tọ̀ Jésù lẹ́yìn ni Anderu, arákùnrin Símónì Pétérù. Òun tètè kọ́ rí Símónì arákùnrin òun tìkára rẹ̀, ó sì wí fún un pé, àwa ti rí Mèsáyà, ìtumọ̀ yìí tí í ṣe Kristi. Ó sì mú un wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, ó wí pé, ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà ni a ó sì máa pè ọ́, ìtumọ̀ yìí tí jẹ́ Pétérù. Ní ọjọ́ kejì, Jésù fẹ́ jáde lọ sí Gálílì, ó sì rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ará Bẹ́sáídà ni Fílípì ṣe, ìlú Anderu àti Pétérù. Fílípù sì rí Nàtáníẹ́lì, ó sì wí fún un pé, àwa ti rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù. Nàtáníẹ́lì sì wí fún un pé, ohun rere kan ha lè ti Násárẹ́tì jáde? Fílípù wí fún un pé, wá wò ó. Jésù rí Nàtáníẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì ní tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí. Nàtáníẹ́lì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn, ó sì wí fún un pé, kí Fílípì tó pè ọ́, nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Nàtáníẹ́lì dáhùn, ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì. Jésù dáhùn, ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́. Ìwọ yóò rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin yóò rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè, wọn yóò sì máa sọ̀kalẹ̀ sórí ọmọ ènìyàn.